ojú ẹni mọ̀lá àrító. Ojú ẹni mọ̀lá àríyànjú. Ẹni ẹbí ní ìgbẹ́ni. Ẹni ọ̀rẹ́ bàbá máa fi ṣe bínú. Ọ̀pẹ́ aláwọ̀ ìwé méjèèjì ló kà ọlá máa dábàá tẹ́lẹ̀. Ìwé méjèèjì ló kà jísòrò láti fù olùgbọ́ ọ̀tá ọ̀gá pátápátá òkè lókè ló wà láti jísòrò. Orúkọ gbogbo àwọn ẹ̀dá àwọn àgbàjẹ gbogbo wọn bẹ̀ ní ìkàlẹ̀ ìfanimọ̀ṣẹ́. Èyí tí ọba gba stíìtì kọjá ọmọ olúwa ẹ̀ ó kú mọ́ o ní kékeré bíntì ọmọ máa fi yé níta òun jẹ araba bí. Àwọn ẹ̀wọ̀n bíríbírí tó ń gbọ́dọ̀ wò kìí ṣe èébú. Èdè orí stíìtì ni ọ̀nà tí wọ́n bá ń sọ araba bí. Mo fi ti stíìtì gbé mi. Ìwọ́n tó bá lóye stíìtì wọ́n máa bá mi ká àánú. Wọ́n ò lè ká sẹ́ṣẹ̀ kéèrò àti ọ̀tí ìrètí. Láńgbèjì tí ò bá ní kéèyàn sọ pé ìyá ẹ̀. It's a bad language, ṣùgbọ́n lórí street. Ẹ̀fẹ̀ ló ní kéèrò àti ọ̀tí ìrètí àwọn ọmọ. Àìmọye mọ́tò ẹ̀ máa ọmọ ńlá tó ń múlẹ̀ lójoojúmọ́. Wọ́n mọ tó ń pè ní street. Wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn. Òye tó ṣe fún mi ẹ̀kọ́ tí mo kọ́. Báwo?
Thank you.